Isaac Adigun. Thank you sir. Níbo lẹ ń gbé sà? Ìlú Ẹ̀rìnjẹ̀ṣà yìí náà ni. Church wo lẹ ń lọ? Celestial Church of Christ. Celestial Ẹ̀rìn òkè. Church of Christ. Ẹ̀rìn òkè. Ẹ̀rìn òkè. Ẹ ṣeun sà. Kí ni ìbéèrè tẹ́ fẹ́ bi wá sà? Ìbéèrè tí mo fẹ́ bi yín ni pé Ọlọ́run kan ṣoṣo ló wà, wípé kò sí ẹlòmíràn tí a lè pè ní Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan pé Ọlọ́run kan ṣoṣo là ní. Ṣùgbọ́n ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 mo ní kí àwọn èèyàn bá kà síta. Ẹ bá ń ka Jòhánù orí 3 ẹsẹ̀ 16. That is John chapter 3 verse 16. Nítorí Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ Continue. tí ó fi ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo fún ni, kí ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Hallelujah. Hallelujah. Wọ́n ti kà sà. Gẹ́gẹ́ bí ìkan tán kà yẹ, ó ní ọmọ bíbí kan ṣoṣo tí òun ní nìyẹn, wípé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ǹjẹ́ a lè fagilé ìgbólóhùn yẹn? Ẹ ṣe sà. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Gbólóhùn tẹ́ mú wáyé sà. Mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ yín sà. Yes, sir. John 3:16 yẹn. Yes, sir. Ta ló ń sọ̀rọ̀ ń bẹ̀ sà? Ìwé tán kà yẹn ta lẹ́ni tó ń sọ̀rọ̀ ń bẹ̀? Ẹ̀mí mímọ́ ló sọ̀rọ̀ gẹ́gẹ́ bí áńgẹ́lì ṣe sọ wípé èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kí ó má bàa ṣègbé, kí ó lè rí ìyè àìnípẹ̀kun. Ẹ ṣe sà. Ẹ ṣe sà. Ẹni Ọlọ́run ni ó sọ̀rọ̀ ń bẹ̀. Ṣé ẹ gbọ́ òyìnbó sà? Mo gbọ́ díẹ̀. Ẹ gbọ́ díẹ̀. Thank you very much. Ẹ jẹ́ ká wo ẹni tó ń sọ̀rọ̀ ní John 3:16. Ẹ bá ń gbé English version of the Bible. Ká wo bóyá Ọlọ́run ló ń sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ kà fún wa. For God so loved the world, For God so loved the world that he gave his only begotten Son, that he gave his only begotten Son. that whosoever believeth in him Whosoever believeth in him shall not perish. Ẹ jọ̀ọ́, Yes. ṣé nígbà tí Ọlọ́run fẹ́ sọ̀rọ̀, Ọlọ́run fúnra rẹ̀ àmọ́ wá sọ pé for God so loved the world. And he sent John. He sent John Ọlọ́run yẹn ló rán John. because John is a prophet like Muhammad. Thank you. Ẹ máa gbọ́ mi sà. Pé Ọlọ́run rán John. Bó ṣe rán Muhammad. Ó túmọ̀ sí pé rìpọ́ọ̀tù John là ń kà báyìí. Àbí? Bẹ́ẹ̀ni. Thank you very much. Ó túmọ̀ sí pé òun ló ń sọ̀rọ̀ fún wa ń sìn, kì í ṣe Ọlọ́run direct. Yes. Ṣé ẹ gbà bẹ́ẹ̀? Gẹ́gẹ́ bí Muhammad náà bí Ọlọ́run ṣe rán gẹ́gẹ́ bí oníṣẹ́ ńlá. Ó ti parí bẹ́ẹ̀ yẹn. Nígbà tí ẹ ti gbà pé Ọlọ́run kọ́ ló ń sọ̀rọ̀ direct. Ṣé ẹ ti rí iṣẹ́ tọ́lọ́run rán Muhammad? Alayhi wa sallam. Ṣé rí Al-Qur'an? Ó contain only one author. Okay. Ọlọ́run nìkan ló ń sọ̀rọ̀ ńbẹ̀. Muhammad ò lè sọ̀rọ̀ nù Qur'an. Ibi tí Muhammad ti lè sọ̀rọ̀ òun la pè ní hadith. Ṣé ń gbọ́ mi sá? Yes. Hadith yẹn ni ọ̀rọ̀ ànábì. Gẹ́gẹ́ bí eléyìí náà ṣe jẹ́ hadith John. Báyìí ẹ wá jẹ́ ká wò ó nígbà tí ẹ ti gbà pé John ló ń sọ̀rọ̀ kò nídìí ká ṣẹ̀ṣẹ̀ máa lọ lọ́rùn. Ṣùgbọ́n nǹkan tí John sọ sà, ó ní Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí kan ṣoṣo fún ni. Wípé ẹnikẹ́ni tí ó bá mi gbàgbọ́. ò tẹ́ tí ṣègbé. ẹni tó bá fẹ́ gbàgbọ́ Kó má bàa ṣègbé. nígbà tí ó sọ pé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí kan ṣoṣo fún ni. Ká sọ pé bọ̀dá mi tó jókòó yìí ọmọ kan ṣoṣo ló bí láyé, kò bí mi mọ̀, kí la lè pé irú ọmọ yẹn? Kí la lè pé?
ó bí ọmọ kan ṣo kò bí mi òbí mọ́. mi mọ́ tá a bá fẹ́ wo ipò tó wà nínú àwọn ọmọ kí la máa pè é àkọ́bí náà ni. àti àbígbẹ̀yìn Yes. òun làkọ́bí òun làbígbẹ̀yìn John wá sọ pé Ọlọ́run bí ọmọ bíbí kan ṣoṣo òun náà ni Jésù ẹ wá jẹ́ ká lọ wo Bíbélì ṣé ẹ máa kà á fúnra yín àbí kọ́ máa bá yín kà á ẹ máa ká ni. tọ́ bá ti wá ń kà á fún yín ẹ gbà pé nǹkan tó wà bẹ́ẹ̀ náà ń kà àbí sà pé mo ní ṣé kọ́ máa kà á fún yín ẹ̀hẹ́n, àbí kẹ́ kà á fúnra yín ẹ jẹ́ kankan fúnra wọn. thank you sir Exodus chapter 4 verse 22 ìwọ ò sì wí Fáráò pé wọ́n ní wọ́n ò wí fún Fáráò pé báyìí ni Olúwa wí báyìí ni Olúwa wí ọmọ mi ní Ísírẹ́lì ọmọ Ọlọ́run ni Ísírẹ́lì àkọ́bí mi ni. àkọ́bí òun ni ta lẹ̀gbọ́n náà àti Jésù sà kì í ṣe pé mo pẹ́ pé àkọ́bí rẹ̀ ó ní èyí yìí ni àyànfẹ́ ọmọ mi àyànfẹ́ kì í ṣe pé ó sọ pé àkọ́bí òun o. ìyẹn bàbá gbọ́ ẹ jẹ́ kò torí ẹ̀ mo ṣe ní bóyá kẹ̀kẹ́ fúnra yín nítorí Olúwa fẹ́ aráyé tó bẹ́ẹ̀ ẹ gẹ́ máa gbọ́ Ẹ̀hẹ́. sà tí ó fi ọmọ bíbí kan ṣoṣo fún ni Ẹ̀hẹ́n, kí ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ má bàa ṣègbé ṣùgbọ́n kí ó lè ní ìyà kò tọ́ sọ ń nípẹ̀kun. bẹ̀ nìyẹn kò sọ nínú ibẹ̀ yẹn ẹ wò dáadáa o kì í ṣe pé ó sọ pé àkọ́bí o. ẹ gbọ́ mi sà Ọlọ́run ní ọmọ tó pọ̀ ó ní èyí yìí ni. ẹ máa gbọ́ mi sà ẹ máa gbọ́ mi nítorí pé bá a ṣe jọ ń sọ yìí àwọn èèyàn ń kẹ́kọ̀ọ́ látara yín Bẹ́ẹ̀ni. wọ́n sì ń kọ́ ní Ara yín. àti ara tèmi náà nǹkan tèmi ń sọ ni pé John sọ pé ọmọ bíbí kan ṣoṣo tọ́lọ́run bí ni Jésù àbí nǹkan tá a kà jáde kọ́ nìyẹn ó ní tó fi ọmọ bíbí kan ṣoṣo fún ni ẹ gbọ́ mi sà àwa kà nínú ìwé Psalm nínú ìwé Exodus ipe ó wí fún Fáráò pé wo wí sọ fún Fáráò pé báyìí ni Olúwa wí báyìí ni Olúwa wí ọmọ mi ní Ísírẹ́lì ọmọ Ọlọ́run ní Ísírẹ́lì àkọ́bí mi ni. àkọ́bí mi ni ọmọ Ọlọ́run ti di méjì báwọn nǹkan tẹ́ ẹ sọ yẹn ó rí bẹ́ẹ̀ ṣe rí Ísírẹ́lì tẹ́ ẹ dárúkọ yẹn odidi orílẹ̀-èdè ni Ọlọ́run fi wé kì í ṣe ènìyàn kan ṣoṣo ìyẹn ta ni ẹ̀yà méjìlá Ísírẹ́lì ni Ọlọ́run ní ó ń rìfáàsì níbẹ̀ yẹn kì í ṣe pé Ísírẹ́lì nìkan ṣo ni èmi ò ròyìn pinnu Olúwa. Jésù nìkan ṣo ni Ọlọ́run bá sọ̀rọ̀ ni ó sọ àlàyé ẹ̀ níbí tẹ́ bá dẹ̀ rí ìbí Jésù ẹ̀rí mi pé ó yàtọ̀ sí gbogbo àwọn ìbí wọn kù. ẹ máa gbọ́ sà nǹkan tí mò ń sọ ni pé nígbà tí wọ́n ní ọmọ bíbí kan ṣoṣo ní Jésù àtúnwáṣí Bíbélì àtúnrí ẹni tí wọ́n pè ní àkọ́bí Ọlọ́run èmi ò sì ròyìn pinnu tó ti Olúwa. tako ohun tí Jòhánù sọ ṣé ń gbọ́ mi sà tó ti tako ohun tí Jòhánù sọ ẹtúgbọ́n tó sọ ní èmi ò sì ìbùkún ròyìn Psalm. pinnu Olúwa. farabalẹ̀ ẹgbọ́n tó tún sọ ní Psalm chapter 2 verse 7 bóyá èmi ò sì ròyìn pinnu Olúwa. wọ́n ní èmi ò ròyìn ìpinnu Olúwa ó ti wí fún mi pé Olúwa ti wí fún mi pé ìwọ ni ọmọ mi ìwọ ni ọmọ mi lónìí ni mo bí ọ. lónìí ni mo bí ẹ Dáfídì wọ́n ní ó ti di ọmọ Ọlọ́run lónìí lọ́lọ́run bí ọmọ Hallelujah. Ọlọ́run ẹ bá wo verse 9 wọn ó wá pẹ̀lú ẹkún wọ́n ní wọ́n wá pẹ̀lú ẹkún pẹ̀lú àdúrà ni èmi yóò fi ṣe amọ̀nà wọn pẹ̀lú àdúrà èmi ò ṣe amọ̀nà wọn èmi yóò mú wọn rìn ní àárín odò tí ń sàn gan-an èmi ò mú wọn rìn ní ẹ̀bá odò tí ń ṣàn gara nítorí mo jẹ́ bàbá fún Ísírẹ́lì nítorí Ọlọ́run jẹ́ bàbá fún Ísírẹ́lì Éfráímù sì ni àkọ́bí mi. Éfráímù ni àkọ́bí Ọlọ́run kí lẹ fẹ́ sọ nípa yẹn sà hallelujah inú ìwé òní yẹn Jeremiah inú ìwé chapter Jeremiah 30, sà verse 9. ṣe é mọ̀ pé wòlíì ní Jeremáyà mọ òun náà mò ń sọ Ọlọ́run fún ní ìmọ̀ ẹ̀yìn àti tiwájú kẹwàá rántí pé nígbà tí Jòhánù tó ń ṣe ìrìbọmi fún Jésù Kristi Olúwa wa ó sọ ohùn kan wá láti ọ̀run ó ní èyí yìí ni àyànfẹ́ ọmọ mi ẹni tí inú mi dùn sí gidigidi ẹ máa gbọ́ tirẹ̀. ẹ ṣe sà níbo ló ti sọ bẹ́ẹ̀ Mi kì í pa irọ́ ìdí ni pé kì í ṣe pé mo jẹ́ pásọ̀ ṣùgbọ́n mo mọ nǹkan tí Ọlọ́run sọ mi ò lè establish that area ní public like this ṣùgbọ́n gbólóhùn yẹn ó jáde wípé èyí yìí ni àyànfẹ́ ọmọ mi ẹni tí inú mi dùn sí gidigidi ẹ máa gbọ́ tirẹ̀ ẹ ṣe sà ṣé ká máa gbọ́ tirẹ̀. ẹ ṣe sà ẹ ṣe sà nígbà tí èmi àti yín ti jọ faramọ́ ipe ọ̀rọ̀ tí Jòhánù sọ ipe Jésù jẹ́ ọmọ bíbí kan ṣoṣo tá a dẹ̀ tún ti wá rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì lẹ́yìn Jésù léyìí tí ó ti kó àbùkù
gba ohun tí Jòhánù sọ pé ọmọ bíbí kan ṣoṣo àti rí ọmọ tó pọ̀ rẹpẹtẹ according to Bible ṣé wá rí ìtẹ̀mú wá yẹn inú Matthew chapter 3 verse 16 ló wá ẹ jẹ́ n kà fún yín Matthew 3 verse 16 Matthew 3 verse 16. nígbà tí a sì baptisi Jésù tán. nígbà tí a baptisi Jésù tán. ó jáde lẹ́sẹ̀ kan náà láti inú omi wá. ó jáde lẹ́sẹ̀ kan náà láti inú omi wá. sì wò ó. wọ́n ní sì wò ó. ọ̀run ṣí sílẹ̀ fún un. wọ́n lọ́run ṣí sílẹ̀ fún un. ó sì rí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà. ẹ̀mí Ọlọ́run ni o wọ́n ló sọ̀kalẹ̀ bí àdàbà. ó sì bà lé. ó bà lé. sì kíyèsí. wọ́n ní sì kíyèsí. ohùn kan láti ọ̀run wá wípé. ohùn kan láti ọ̀run wá wípé. èyí ni àyànfẹ́ ọmọ mi. èyí ni àyànfẹ́ ọmọ mi. ẹni tí inú mi dùn sí gidigidi. ẹni tí inú mi dùn sí gidigidi. nǹkan tẹ́ ń sọ nìyẹn. yes nǹkan tí mò ń sọ nìyẹn ta ni ẹni tó sọ ta ni ẹni tó rán àdàbà mímọ́ tó sọ̀rọ̀ yẹn jáde. ẹ ṣeun sá tẹ́ ẹ bá wo báàsì yẹn dáadáa tẹ́ ẹ bá wo báàsì yẹn dáadáa wọn ò sọ ń bẹ̀ pé Ọlọ́run sọ̀rọ̀ ẹ máa gbọ́ mi sá wọ́n ní a voice from heaven wọ́n ní ohùn kan láti ọ̀run wá ẹgẹ́ tèmi wọn ò sọ fọ́lọ́run o níbo lè ṣù ń gbé. ẹ sà níbo lè ṣù ń gbé. èmi ò mọ destination Èṣù o ṣùgbọ́n ìpa Ọlọ́run ló wà ọ̀run ní Ọlọ́run wà o torí Èṣù ò lè sọ̀rọ̀ jáde o Èṣù ò lè kọ̀máàdì Jésù ní pé ìkẹta rí nípa Jésù kò dẹ̀ ní ìkẹtọ́ tó sọ̀rọ̀ Jésù ò lè jòkó kí Èṣù máa sọ̀rọ̀. ẹ ṣeun sá mo gbọ́ yín yé. òkùnkùn àtìmọ́lẹ̀ wọn kì í ṣe pọ̀. ẹ máa gbọ́ mi yé sá. nǹkan tí mò ń sọ ni pé mo béèrè lọ́wọ́ yín pé ta ló sọ̀rọ̀ láti ọ̀run torí pé wọn ò sọ Ọlọ́run sọ̀rọ̀. ohùn kan láti ọ̀run wá wípé. ohùn kan láti ọ̀run wá. gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ẹlẹ́dàá ọ̀run Ọlọ́run wa ọ̀run ló wà kò sí ní ilẹ̀. ẹ ṣeun sá mo wá béèrè pé Èṣù gangan níbo ló ń wà. Èṣù lè wà lọ́run ó lè wà nílẹ̀ kápẹ́ pé ọ̀run ni kò síbi tí Jésù lè wà tí Èṣù lè lo agbára lórí ẹ̀ níbi tí wọ́n ti ń gbàdúrà. ẹ ṣeun sá ṣe nígbàgbọ́ nínú Jésù. bẹ́ẹ̀ ni. tí Jésù bá wá sọ pé ẹ gbóhùn Ọlọ́run nígbà kan rí ẹ sì rí àwọ̀ rẹ̀. kò sí ẹni tó ti gbóhùn rí ìràwọ̀ Ọlọ́run. nǹkan tí mò ń sọ ni pé ohùn tẹ́ sọ pé ó wà yẹn ẹ̀yin sọ pé ohùn Ọlọ́run ni Jésù wá sọ pé ohùn Ọlọ́run kọ́ ṣé tí Jésù bá sọ bẹ́ẹ̀ ṣé ẹ gbàgbọ́. nígbà tí Jésù ò dẹ̀ sọ bẹ́ẹ̀ tá a ti mọ̀ ọ́n kọ́. ẹ ṣe sá mo ní question mi ni pé tí Jésù tó bá sọ bẹ́ẹ̀ mo ní tó bá sọ pé àgbóhùn Ọlọ́run mo ní ṣé ẹ gbàgbọ́ ẹ gbà Jésù gbọ́ question tí mo béèrè nìyẹn ṣé ẹ gbà Jésù gbọ́. gbogbo tí Jésù bá ti sọ a máa ń gbàgbọ́. Thank you very much. Go to John chapter 5. Báwo verse 37. John chapter 5 verse 37. àti bàbá tí ó rán mi ti jẹ́rìí mi. Ṣé ń gbọ́ sá? Jésù ní àti bàbá tó rán mi ó ti jẹ́rìí mi. ẹ̀yin kò gbọ́ ohùn rẹ̀ ní ìgbà kan rí. ẹ̀yin kò gbọ́ ohùn rẹ̀ ní ìgbà kan rí. bẹ́ẹ̀ ni ẹ kò rí àwọ̀ rẹ̀ rí. bẹ́ẹ̀ ni ẹ kò rí àwọ̀ rẹ̀ rí. ohun wo la wá fẹ́ bìlífù kó sọ̀rọ̀ nígbà tí Jésù fún rẹ̀ tó dẹ̀ sọ pé. àti bàbá tí ó rán mi ti jẹ́rìí mi. ó ní bàbá tó rán mi jẹ́rìí ohun tí mò ń sọ yìí. ẹ̀yin kò gbọ́ ohùn rẹ̀ ní ìgbà kan rí. ẹ gbóhùn rẹ̀ nígbà kan rí. bẹ́ẹ̀ kò rí ìrísí rẹ̀ rí. àbá wa yes sir. ẹ jẹ́ kí káńsù ọ̀rọ̀ yẹn. nígbà tí Jésù ò dẹ̀ sọ bẹ́ẹ̀ tá a ti mọ̀ ọ́n kọ́. ẹ ṣe sá mo ní question mi ni pé tí Jésù tó bá sọ bẹ́ẹ̀ mo ní tó bá sọ pé àgbóhùn Ọlọ́run mo ní ṣé ẹ gbàgbọ́ ẹ gbà Jésù gbọ́ question tí mo béèrè nìyẹn ṣé ẹ gbà Jésù gbọ́. gbogbo tí Jésù bá ti sọ a máa ń gbàgbọ́. Thank you very much. Go to John chapter 5 báwo verse 37. John chapter 5 verse 37. àti bàbá tí ó rán mi ti jẹ́rìí mi. ṣé ń gbọ́ sá Jésù ní àti bàbá tó rán mi
ó ti jẹ́rìí mi. ẹ̀yin kò gbọ́ ohùn rẹ̀ ní ìgbà kan rí. ẹ̀yin kò gbóhùn rẹ̀ ní ìgbà kan rí. bẹ́ẹ̀ ni ẹ kò rí àwọ̀ rẹ̀ rí. bẹ́ẹ̀ ni ẹ kò rí àwọ̀ rẹ̀ rí. ohun wo la wá fẹ́ bìlífù kó sọ̀rọ̀ nígbà tí Jésù fún rẹ̀ tó dẹ̀ sọ pé. àti bàbá tí ó rán mi ti jẹ́rìí mi. ó ní bàbá tó rán mi jẹ́rìí ohun tí mò ń sọ yìí. ẹ̀yin kò gbọ́ ohùn rẹ̀ ní ìgbà kan rí. ẹ gbóhùn rẹ̀ nígbà kan rí. bẹ́ẹ̀ ẹ kò rí ìrísí rẹ̀ rí. àbá wa yes sir. ẹ jẹ́ kí káńsù ọ̀rọ̀ yẹn. sọ ni pé ẹ fẹ́ establish pé ọmọ Ọlọ́run ni Jésù. good. lẹ fi mú rẹ́fẹ́ǹsì yẹn wá lẹ fi sọ nípa pé ohun kan mo wá bá yín tọ́ka síbi tó wà. yes. a rí kà ń bẹ̀ pé wọ́n ní ohun wá adẹ̀lọ́ bí Jésù ó ní ẹ̀ gbóhùn Ọlọ́run rí ó yẹ ká parí ẹ̀ síbẹ̀ pé àgbóhùn Ọlọ́run rí ṣùgbọ́n mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín sàn. You cannot know more than Jesus. ẹ lè mọ̀ ju Jésù lọ. bẹ́ẹ̀ ni. ẹ má jẹ́ ká wàhálà lórí ọ̀rọ̀. bẹ́ẹ̀ náà ẹ máa gbọ́ mi sà. bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ẹ lè mọ̀ ju Jésù lọ. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ṣé ti rí ohun tí ó yanjú ọ̀rọ̀ yìí kò le. ẹ máa gbọ́ mi sà kò ń sọ̀rọ̀ tó le. ẹ jẹ́ ká lọ bí Jésù gan léèrè fún rẹ̀. Jésù fún rẹ̀ ẹ̀yin sọ pé ọmọ Ọlọ́run ni ká wá lọ bí léèrè fún rẹ̀ pé ṣé ọmọ Ọlọ́run ni ẹ ṣe mọ̀ pé ìdáhùn tó bá fún wa ó ti parí gbogbo nǹkan. bílèrè nínú ìwé. Luke chapter 22. Luke chapter 22 ẹ bá ń gbé láti verse 70. gbogbo wọn sì wí pé. gbogbo àwọn èèyàn wọn kó lọ bá Jésù wọn wá sọ fún pé. ìwọ a ṣe ọmọ Ọlọ́run bí. ṣé wọ a jẹ́ ọmọ Ọlọ́run bí. ó sì wí fún wọn pé. ó sọ fún wọn pé. ẹ̀yin wí pé èmi ni. ẹ̀yin lẹ sọ pé èmi ni èmi ò sọ bẹ́ẹ̀ ẹ máa gbọ́ mi sà ẹ̀yin lẹ sọ pé èmi ni ọ̀rọ̀ yóò wá tẹ́ wọn lọ́rùn pé kò fún wọn ní ánsà tó dáa ṣé ń gbọ́ mi sà kò fún wọn ní ánsà tó dáa wọn ò wá satisfy pé ánsà yẹn tẹ́ wọn lọ́rùn kò sọ fún wọn pé ó ní ẹ̀yin lẹ sọ pé èmi ni èmi ò sọ bẹ́ẹ̀ máa gbọ́ sà wọ́n tún wá tẹ̀síwájú ẹ tún gbọ́ ohun tí wọ́n tún fi bẹ́ẹ̀ go to Matthew 26. ẹ jẹ́ kí wọ́n fà ìbẹ̀yẹ kẹ́ tó lọ. ìbéèrè tí wọ́n ń béèrè lọ́wọ́ Jésù níbẹ̀ yẹn Jésù mọ ọkàn wọn pé wọ́n pọ̀ pé òun ni ọmọ Ọlọ́run. ẹ gbọ́ sà. wọ́n béèrè àwọn rhetorical questions wọ́n fẹ́ yẹ ìdájẹ́ wọ́n fẹ́ flọ̀ ẹ̀ ni ó dẹ̀ ti mọ̀ ó ti rí wọn. ẹni ẹ̀mí ni Jésù náà. ẹ máa gbọ́ mi sà ẹ máa gbọ́ mi sà ṣe mọ̀ pé Bíbélì tá n ká yìí èmi àti yín kọ́ ló kọ́. bẹ́ẹ̀ni. thank you. àwọn interpret ẹ ni. thank you. ànígbà tó ń béèrè question yẹn lọ́wọ́ ẹ̀ ẹja wáńsà tó wí kàmú dání báyìí ẹ bá mi tún kà fún wọn. gbogbo wọn sì bí léèrè wípé. gbogbo wọn bí léèrè pé. ọmọ Ọlọ́run ni wọ́n ṣe bí. ǹṣe ọmọ Ọlọ́run ni ọ bí. ó sì wí fún wọn wípé ẹ̀yin wípé èmi ni. ẹ jẹ́ ká kọ́kọ́ kọ̀ yẹn sílẹ̀ sà ẹ máa gbọ́ mi sà ẹ ní sùúrù ó ní ìwọ wípé èmi ni ẹ ní sùúrù. ẹ underline statement yẹn o. statement yẹn. ẹ̀yin wípé èmi ni. answer tó wí ni pé ẹ̀yin Mr. Isaac fún àpẹẹrẹ lè sọ pé èmi ni fine ẹ jẹ́ kó ka Matthew 26 kan gbé láti verse 63. ẹ jẹ́ kí èmi náà answer ìbẹ̀yẹ kan tó ka Matthew 26. oya. nǹkan tí Jésù ń sọ fún wọn wọ́n mọ̀ pé ọmọ Ọlọ́run ni wọ́n fẹ́ ṣàpọ̀tì ẹ̀ torí pé ó ti mọ̀ nǹkan. bẹ́ẹ̀ ni wọ́n tó sọ̀rọ̀ ọ̀gá àgbo ti mọ̀ nǹkan tó wà nínú wọn. ẹ má wọrí mo ní kájọ nóòtì answer tó fún wa àti mú dání ẹ ti rí answer yẹn ẹ jẹ́ kó ka Matthew 26 ẹ gbé láti verse 61 ẹ máa gbọ́ sà. wọ́n wí pé olùkọ́ni wọ́n wí pé ọkùnrin yìí wí pé èmi lè wo tẹ́ḿpìlì Ọlọ́run. èmi lè wo tẹ́ḿpìlì Ọlọ́run. èmi ó sì kọ́ ní ọjọ́ mẹ́ta. èmi ó kọ́ ní ọjọ́ mẹ́ta. olórí àlùfáà sì dìde. olórí àlùfáà wá dìde. ó sì fún un pé. ó wá wí fún wọn pé. ìwọ kò dáhùn kan. wọ́n ṣe ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ o fún wa lésì. kí ni èyí tí àwọn wọ̀nyí ń jẹ́rìí sí ọ. kí ni ohun tí àwọn wọ̀nyí tí wọ́n ń jẹ́rìí sí nípa rẹ. ṣùgbọ́n Jésù dákẹ́. olórí àlùfáà dáhùn ó sì wí fún pé. olórí àlùfáà ó sọ fún pé. mo fi Ọlọ́run alààyè fi ẹ́ bú pé. ó ní mo fi Ọlọ́run alààyè bẹ́ẹ̀. pé. ẹ wo tó fi bẹ Jésù sà wọ́n ní ìwọ Jésù mo fi Ọlọ́run alààyè bẹ́ẹ̀. pé. ipe. kí ìwọ kí ó sọ fún wa. kí ìwọ kí ó sọ fún wa. bí ìwọ bá ṣe Kristi ọmọ Ọlọ́run. bí ìwọ bá ṣe Kristi ọmọ Ọlọ́run. Jésù wí fún un pé. Jésù sọ fún pé. ìwọ wí. ìwọ wí.
ẹ jẹ́ ká tún mú. sọmọ ìrìnjìṣà ni mí. Bẹ́ẹ̀ni. kí n sọ pé ìwọ wí. thank you thank you ẹ wá jẹ́ ká lọ gbọ́ ohun tó tún bí léèrè tí ò jẹ́ ká wá gbọ́. fún ní insulting language ẹ máa gbọ́ ẹ rí àkọ́kọ́ tó bí léèrè ó fún wọn ní insulting language ẹlẹ́ẹ̀kejì ó tún insult wọn again. orí ọmọ kan tí wọ́n jẹ́ Thank ó you. mọ̀ pé aṣòdì sí Kristi ni wọ́n.